Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Voilà, un peu.
sami mo jo le wa mo ko ju sami mo tu pe jo bi mo tu pe jo bi do ja ibe mo jo le run wa ori yo la je mi baba yi be first note ori gi gi o lu aro a so pa jo ye e la o mo ku ko ba ye mi ba mo ri ti le fa ba o ni ti ba se mo jo Oyigi yigi oluwaro atopaja ye eleda ogogo ogo ra taye iba mori kire bawo ni ni ba se nto Oruko mi ni Oba Adesoji Kende Oladepo Salute ilu Edun Abo Mo dupe lowo Olorun O su dupe lowo esedale ile fe pe o mu baba wa Adeyeye eni tan Ogusi ojo je lekeji lati se ayeye odun kefa lori ite baba la baba won mo gbadura pe baba won pe bi won pe se pe lagbara Olorun ojire baba won ki se oba ile le felikan gbogbo karo ojire bi ta ba ni so ede Yoruba nile gbogbo le Yoruba ni baba je baba fun tori pe baba wa lo di ade odutuwa ta ba si iwo merime ti baba wa ti se o po oyin ti le ba san ni awola o ti mo e wo afin ti baba wa gbe kale ye o bi o se ri atinu atita ni baba wa tun se aduba so to baba sala mi ah oga ko omo se tun ta o ti sori omo sala mi aja ka se ba baba ile tu ba re I'm going to go to the hospital.
Mini Alayeluwa Oba Joseph Adebayo Adewole Arojojo Yekeji Owa Jero ti Jero Kingdom Baba wa oni aba won yo aba won dupe pe won pe odun mefa lori ite laarin odun mefa yi baba ti se gudugudugudu meje yaya mefa awon ti baba nsore fun ton ran lowo awon mo ton ton ile iwe awon ton sore fun lori sirisi atemi ati dile mi ati ri ore pupo gba lowo baba be lopolopo le jeri si baba yi won dara pupo nawo nawo ni won won de lawo si pupo olorun ade ma tubo fi pupo ropo fun won be na ni baba ko gbogbo awon eniyan mara papa julo awa oba ni gbogbo le yoruba ni gbogbo bi ti oba wa nile yoruba lati eko lo si ogun lo si oyo lo si osun lo si ekiti lo si ondo lo si kwara lo si kogi gbogbo oba to wa nibe baba ko gbogbo wa mora ko ti se n to se bi baba se ise iri inu wa dun ayo wa kun olorun ada won si fu wa won ada se pupo odun laye. Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.